Igbesan. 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 Ah, kan bi ese Eledumare. Eleto lagbara po. E ba ntu wewe baba. Se ri mu ri pe opo ile ti otutu. Ti alaafia wa nbe. Iro lo wa nbe. Ile to tutu. Opo e. Opo e. Ti alaafia wa nbe. Iro lo wa nbe pelu wa. Lona wo baba. Se ri e je ke nfele ese example. Ẹni tí ó gbé yàwó sílé tí ó sọ pé kò tí ì bímọ ọ kò tí ì bímọ kò tí ì bímọ fún bí ọdún mélòó kan tí ìyàwó ń pariwo tàbí tó ń sọkún kiri tọjọ ń ṣòwò ẹ ṣé mo complain ni pé kí wàhálà sá máa ṣẹlẹ ṣùgbọn ó ti bímọ.